ṣé o ní pààrọ̀ pint nínú new year yìí the same pint tó wọ last year ẹ̀yin kan ti ẹ̀ wà wọ́n ṣe the same pint but the same design of pint ẹ̀ wọ ní last year wọ́n lè tún máa wọ̀ year yìí o ní spice ẹ̀ up rárá foam bra yẹn ṣe wà okay mo mọ̀ foam bra yẹn ṣe wà okay my daily ọkọ ló wà yé ṣe ọmọge bí ẹni sopó yé ṣadélébò bẹni tó bẹni tí à ń jẹ mọ́ ọkọ mi ò láì kẹ́kọ̀ọ́ kìlọ̀kìlọ̀ ọkọ mi ń wóyàn ọkọ mi ò ṣe kí ní kọ́kọ́ ẹ̀ ń wóyàn ọkọ ẹ̀ ń wóyàn last time tí mo rí ọkọ ẹ̀ tó bá ìbọ̀kọ̀ ẹ̀ ṣe ń ranjú mọ́bìnrin olóbìnrin níta a ní kó spice ìgbéyàwó tiẹ̀ náà jẹ́ kó yí ọkọ ẹ̀ wípé orí tó fi ṣèwé sì wà bẹ́ẹ̀ irun tó o gbé sórí láti last year náà ni dídí àdìmọ́lẹ̀ náà ni tó fi dídí àdìmọ́lẹ̀ ṣí ẹ ni so fi ṣí ẹ ni you want to look natural nobody is dragging that with you but ṣọ́kù ẹ like a natural look yẹn so men like their wife to look beautiful talk about baby me makeup now wo mi ò like makeup jare I like to look natural yes it's good to look natural but ṣé ọkọ ẹ like natural yẹn ó ti marry ìwọ kọ́ ló nira ẹ mọ́ your husband owns you òun ló máa sọ nǹkan tó fẹ́ fún ẹ kì í ṣe ìwọ ló máa sọ nǹkan tó fẹ́ fọ́kọ ẹ kí ni ìfẹ́ ọ̀ṣọ́ tí mo sọ fún ẹ ṣé o ti ṣe yí ẹ̀ ṣe èso bọ̀ọ̀nì náà lọ́wọ́ èso bọ̀ọ̀nì ìyàwó ilé kó bọ́ ilé tó bá ti bọ́ ilé tán dá kó mú ń bẹ̀ dá díẹ̀ sínú kéèkó kó jókòó lé nígbà díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ṣe yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ṣe ó máa ń jẹ́ kí gbogbo bẹ̀yẹn kó sweet èso bọ̀ọ̀nì yẹn kó kẹ̀ pẹ̀lẹ́ pa àwọn tó ti lò ti ń jẹ́rìí ẹ̀ wípé àǹtí ṣeun eléyìí tó lágbára mi mọ nǹkan tó ṣe ẹ́ yẹ wákàyà máa ń tá káàkiri mọ́ èyí tó wá gbé adìyẹ tó sèkú lórí àbá èyí tó wá gbé adìyẹ èyí tó gẹ́ fìwà kọ́ ẹwà ẹ̀ oníranù onípátá gígan gbogbo lébàlẹ̀ tó máa sàpátá ẹ̀ ẹgbẹ́ kọ́nà pátẹ̀lẹ̀ máa bá ń bẹ̀ bá ti fi ṣe dé á ní èèyàn tired yóò bọ̀ pàtì yóò sọ sẹ́gbẹ́ kan ní ìyàwó ọ̀bùn oníranù olóòórùn wákàṣe kan you're a married woman ilé ọkọ ló wà kò ní ìwé ẹ̀kọ́kọ́ tó lọ bí iṣẹ́ ọkọ tó máa dé bá níbi ìró àti adéhùn bàbá first tó ń wọ̀ káàkiri náà la máa wọ̀ káàkiri I don't want to talk I don't want to know because I am here to deal with you.